onigbowo eto yi onigbowo eto yi asabu consultancy ventures olorun ma je ko ma pada si ibu amen iyan on to sadura eni to ba ni kayo ma gboro olorun to sadura amen olorun mo pada leyin to na amen e asabu charity foundation olorun ma jo wa ti lai lai amen en ti o ma fi se olorun ma fi won amen la qur'an wa je okun lemi omo kekere ni ba dalagba amen la ilaha illallah awon asini sadura asini sadura eni to se alori abeni tin se dara solorun iru won na lo to sadura olorun je iru re wa po lawujo wa la haula wala quwwata illa billah en te ngo mi lori eto yi eto mena yel khair on lo to gun ori afefe unti ya fe bara wa solo san yi oni haqiqatul haya haqiqatul haya kini je itiju papa tumati itiju unti je itiju afe bara wa so lo san yi awon ojogbon won ni okan meji ni nbe okan to je pe ohun gangan okan to nje pe alaye okan oku okan wa alaye okan wa gbogbo okan to ba je alaye okan ohun na ni e ma batiju ninu ru ara ti okan yen ba wa in tin je itiju gbogbo bi emi ba si le niye bi emi ba tin ni isemi si be mi ba tin ni igbonmo emi to ye kororo to ni iye gidi ninu ohun ni e ba ti ju lara re amo oku emi aha oku emi ileyun ni mo so pe ni conscience e mo ti ku eni ti conscience e ti ku ileyun le le ba ti ju ninu isemi re hakikatu laya kun pe isemi aye wa ti a nlo lowo lowo loni ha alagbeja lo baje ah tawon lo baje awon kan ni o da ninu re awon olori ni o da awon olori ni won so pe eyan ara ilu e da awon ara ilu won so pe awon kan ninu won a ko da so pe afa ni o da awon so pe ni so won ni o da ta ni o wa da ki la sa fe ku in ta sa fe ku yi ti gba fi baje ti o fi da mo ta lo ku sodo re odo ta lo ku si ta ko le so pe enikan awon kan number lu je number ye je laye fi daru bayi e je ka kokko wo kini nkan na ti won lo ti won fi baye je to fi daru kini nkan ti won oni taye fi baje al haya in tin je ti ju khulukun yab'athu ala fil li kulli malih bo in tin je ti ju ohun ni erongba kan ironu kan ewa iwa kan to ja si pe ohun ni ma gbe omo ede eniyan ninu lati se gbogbo n to ba da ti o ko e so ba ti o ko iba ohun ni ma le omo eniyan ku ni bi iwa ti oda ohun ni ma le omo eniyan ku ni bi iwa ti o ko ebu ba ti o ko ete ba ti o so ni eye lawujo al hayahu min sifati nafs al mahmuda emi gidi emi omo luabi ninu royin te ba lara eyan te fi so pe lagbaja eyan omo luabi ni al haya u je kan be al haya itiju rasu makarim al akhlaq mo ba ni lagbaja oni tedi ba ni itiju ni nbe ninu alamari e to ba ni lagbaja te ri yen olododo ni itiju lo ni itiju ni ni nbe fun ni o loje o mu iwa otito ni wa ta hu ni ojo muro to ba ni lagbaja oni teriba ni itiju ni ojo mu gberaga to ba ni lagbaja olore ni itiju ni ojo ma hun eni yo alaanu ni itiju ni ojo mu odaju oni ojo mu odaju ide leyi ni pe iwa itiju ohun gangan lo lori gbogbo tin je iwa ti o je iwa omo luabi ti e ba safe ku itiju ninu semi aye omo ede eniyan e ri pe pala pala polo polo ran dan dan lo ku ninu semi aye anabi muhammad sallallahu alaihi wasallam unni inna li kulli dini khuluqan wa khuluqul islam al haya oni gbogbo tin je esin tolorun ran saye gbogbo tin je esin pata
ni oni wa ta dama wa hukmul islam iwa tin je iwa islam al haya anabi ni tiduni fi da muslimina iwa tidu la fi da muslimina muslimi yasa muslimi jodaju muslimi yahun muslimi yoni gberaga gbogbo tin je iwa to da patapata to da si pe ni itiju la de ori re itiju le so e itiju le fi yayi re le ma balara muslimi gbogbo iwa eyi ti o ko ete ti o ko abuku ati ebu ba muslimi anabi le ni ri tori pe kini eni to mo pe ebu ni kini yo ja si to ba ni tiju ni se en so pe ha ete ni ki ka tan o oju ti o to pe ni to mo pe ni tiju to kan go sinu muslimi gidi yo sa fun latara tiju ti islam ko wa so ele yi loju ja si pe ni ta ba wa wo awujo wa loni nibi ti a ba awujo de nibi ti a lo awujo de ka jojo wa wo ta lo ni tiju to seku lawujo yi ma ta le ni na ta le toka si po ni tiju re ta le fi pe ah la boya yi ah ninu asaju ka wo lo garara ta lo ni tiju na to ja si pe gbogbo n to le ko ete atabuku ba ni sa fun ta ni ninu ije alaafa ije afa olusin lohun to ja si pe itiju a le fi royin e gbogbo wa lati yasa okunrin yasa obinrin yasa eni to ni lowo olowo alaridiki o yasa o yasa eni to nu o tun ni talika o na tun yasa anabi muhammad sallallahu alaihi wasallam o so fun wa ninu hadith ko ni inna mimma adraka an-nas min kalam nubuwwati al-ula ninu oro asole awon anabi olohun ta won yan bala kole ninu awon anabi olohun to saaju ti si oro anabi nikan tori pe ta ba ni khuluqul islam al-haya ki si esin anabi yi nikan ni esin islam gbogbo esin gbogbo anabi olohun tan tin wa saye islam olohun fi ona wa saye ajasi pe itiju l'Olorun fi ran won wa saye pe agboro batiju lara omo niyan agboro batiju lara omo loabi gbogbo eni ti mu o ba ti batiju lara re ke se muslimi now islam re me inna min kalam nubuwwati al-ula ninu oro awon eni saaju akoko ohun na ni oro na pe in illa lam tastahi fasna ma shit to ba ti ni tiju n to wu oni omo ase eje ka wa wujo wa loni latara hadith ta nabi wi pe toju o ba ti ti o in to ba wu o ni o ma se ife enu re ni o ma se in to ba ti ti olorun ni o ma se subhanallah e wa je ka wu ta lo ku loni tin se fe enu olorun ta lo ku loni tin se tin mu ase olorun ba to da tin mu lo subhanallah la baja o subhanallah omo won wa ti wa ya yakuya omo lo ya yakuya ni abobi koko ya yakuya ni so omo lo ya yakuya abobi tori olorun se omo ni ko wulo omo ni ogboran ni abobi gangan ti o ti eko ohun gangan fun ara won ko loran gidi ti o ko mo re ibadallah so eh ko fi yi pe ni ila lam tastahi fasna ma shit iwo to ngbo mi loni anabi nso fun pe to ba ti ni tiju soju o ba ti ti o fasna ma shit nto ba wo ni o ma se mo so fi won te lo fi olorun ba mo mo pa o fi olorun ba mo mo pa won ninu ise re ife enu re ni o tele nto ro pe yo pe o mun ni o se bo ni tiju to ba tin tu ma si pe se ti o ba ti si islam lara re nto ba wo ni o ma se allahu akbar to ba eni ti o ba ti se tolorun tin se tara titi e eleyin ko si islam to pe lara re islam to yanranti ko si lara re islam oruko lo ni e je ka bo sawujo wa loni ka wo ka bere lori imura wa lori imura imura muslimi ni mo wi o fi eni ti o ni muslimi ti o je muslimi le imura muslimi lawujo tin pera re ni muslimi
tin lo asalatu to na lo talimu in gbo wa si lojo jimo jimo in gbo tinu radio in gbo ka kiri aye e wa je ka wo yi mura ru wa be ya ori ya wole mi yo wo aso koni koni koja adodo re ya wo ole yo si wo sokoto to fun ma lara pin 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 e wa so iru omo tele yin wo bi iru aso wo lo won wo madam abaka ele omo tele yin wo bi o la so kan tin wo ju pe ko ma rin owo lo in to binu olohun eh ba ni ki ba ni ke awon iya wa ton bi wa awon iya wa tana awon iya gidi awon iya re awon iya ti won ngba tan ba mura tan tan wo gugu e tan tun wa wo yeri tun wo gugu e fa won wa tan ro so yu tun wa bale dedede subhanallah latara itiju olohun olohun wa mu omo alabaraka jade lara won omo awologbo to se yawo omo awologbo si se 419 awon aya re won a bi omo re turke al ardu tayyiba ya kharuju nabatuhu bi isna rubi awon ni awon aya na ni ya an ni ile olora ile gidi ile alabaraka ti ma so yi sori al haya ti o ba ti siju ti o ba ti si tiju lara omo ede eniyan mo e gbagbe aniba muhammad sallallahu alaihi wasallam niba tin pin in ta n pe ni imani mo fe ke mi ka fi hadisi ka fi yera wa wo ibi ti igbagbo ba ku si lara emi ati e eni ti igbagbo ba ku ninu emi e ka jojo yera wa wo anabi ni al imanu bid'un wa sab'una shu'ba igbagbo te ri yen o wa ni ipele adorin o le die ni orisirisi in ta n pe ni imani ipele imani o wa ni fa'alaha abi fa'afdaluha eyi ti o grade ju ninu imani ni la ilaha illallah wiwi gbolo yen jade ati nini igbagbo ati sisise pelu gbolo yen wa adinaha eyi to wa kere ju ninu in tin je igbagbo oni imatatul adha ala tariq yimu kan to le pa omo ni keji lara ku loju ona ka se be ninu igbagbo ni subhanallah subhan ka ri nkan to le pa omo ni keji lara ka mu ku loju ona ninu igbagbo ni e so eni to ku to le se leyi o wa ni wal haya'u shu'batun min al iman allah akbar e ma je ma ka lo wo nana e ma je ma ka lo gbon nana mo al haya itiju te ri yen shuba to min al iman ipin kan ni ninu gbagbo e ka kan ni ninu gbagbo a ja si pe ta ba ti wa wo awujo wa ta ba ti safeku itiju a ja pe a ti safeku e ka iman gbagbo a ti safeku ara wa tori pe lodo awon eni olohun hadith anabi so fun wa pe ni al iman wal haya qurina jami'a imani ati haya'u mo jojo mo tele ra won jojo mo rin ni ibi te wa ti ba imani ti ba haya ibi te wa ti ba haya o e ba imani be anabi ni ti o ba ti wa di pe a ba ti gbe kan ku o nle bo si se ri lakoko wa ti o si ti ju awujo wa mo yi bi mo se n bi o to oro ka to ore nikan to ka si pe eni to ni ti ju ni a pe awon olori wa yi o mo ni ti ju wọ́n máa ń ronú wọ́n mọ̀ pé tá a bá tẹ̀ wá lu ọdún mẹ́rin wa tán sáà sì lè rìn nínú ìlú yìí wọ́n wá ń hùwà wọ́n ń tọ́ ọ ríjú pé ọ àríjúwe àwọn tọ́lọ̀ ń gbà fún nínú ìlú yìí wọ́n ń hùwà pé tọ́ tán bá dá àyè kan tán bá débì kan àfi ká yóò máa ṣe kí ni ká máa kan sára sẹ pé ọmọlúàbí rè é tá a bá rí wọn mọ́ ká gbọ́ ààrẹ èèyàn mọ́ ọ̀pọ̀lọpọ̀ ni ó lọ tí ayé ó gbàgbé rẹ̀ tí ń túmọ̀ sí pé ta ba ti wa ba itiju laaye kan mo e gba pe ko si imani ta ba ti ba imani laaye kan mo e ni ba ti du nbe tin tumo si pe awujo wa yi ati safekun to po e si gbagbo lawujo yi mo o ko ran danadan o je ki gbugbe doruku ko polukuru musu tori pe ninu oro awon ojogbon
tabalobu onuruba kobi hatin mahala bayni wa bayna rukubi a illa alhaya mashallah wa rubba kobi hatin mahala bayni wa bayna rukubi a illa alhaya oni aimaye sebi aimaye iwabu irinbu oro buruku hala beyni wa beyna ha wa beyna rukubia ti o je kin le se iwa ti je kin nti je kin o le wa buruku o ni ko si nti o je kin wa buruku dupe alhaya iti ju tin be lara eniyan ni oni joko wa buruku ah tani owu ko nu mo gun ka lo odun medogun tani owu ko nu mo gbadun ko ti kole la fomo ogun odun ki gugu ti mo se ama bawo la se wi ko te won le rin gere ninu ilu re komo le soro bi omo ilu abi awujo subhanallah so a ja si pe awa obi oro to ku to po owo wa lo ku si o itiju ti o si mo yi o eyin lejo ko sonu lawujo wa o itiju sonu lowo baba omo ba ti ju omo baba re ni bi ti omo ba ti ju lara baba re ko ko ri ti ju ko itiju sonu lara aya omo ori ti ju ko lara aya itiju sonu lowo oga omo se ori ti ju ko latara oga e subhanallah oga ile ise oga office itiju sonu o sonu lara won awon omo eyin won tan na nbo won ori ti ju ko lara won subhanallah ki eyin o le yanu iwo to wa nibi ise ijoba to n gbowo osu re awa ko omo university akun won jade bi ba ada won si fido ya eyin e won lo aye lo ko wa di ko omo wa n wa se ki eni to wa nibi ise ijoba o si le yanu pe iye bayi lo mu wa ko to le rise ida ko to lorun se itiju si kuma e mu ye bayi wa ko to le rise lenu wo to n gbowo se ijoba on gbowo on gbowo lowo ijoba iwo wa ni fun o tun mu wa oju wo le fi rira yin lola subhanallah lawujo wa bo se wa po lore pe tenu bo se po nu so to ba wa n ri be lo ta ba dekun ta ba lo ka lo da itiju ta na pada keni kokan emi ati e ka ma ronu wi pe ha bawo ni se rin lawujo yi bawo ni se se laarin ebi mi to ma karu bayi ka karu iwa bayi mo mewo bawo ni se kin se fenu so to ba je pe mi na ba baru wa bayi lara re abi na ba baru wa lowo re eni omo on ri po mo on ri po mo dede suggestion ati mi ni pe awon obi won ti je ki itiju o sonu lara omo omo ti o mura loju iya re to bi ni aso ti iya re o ran fun ti iya re o ran fun aso to je pe to ba tin ri bayi bi igba to wo owo omo ni yo wa jade nile iya o ma rerin iya o ma wo inu omo iya won dun pe o n bi mo so yo wa de bi kan won wa ni won lo won tun ya n photo ito wa awon ijoba wa o ni tiju awon oloselu wa o ni tiju awa obi a ni tiju awa olukọ ko si tiju lara wa mo ha ila ila allah to oluwa obon oluwa olohun abe o afakoko ibe o iwo lo bo ni tiju o dokun ba ni da tiju yi pada sawujo wa da iman ni pada sawujo wa olohun dokun si emi wa lemi ti o mo ranti olohun ti o mo tiju re olohun ti o ba ti si tiju mo eja gbagbe aseyori ti o ba ti si tiju mo eja gbagbe ati botan olohun dokun ma sa tun wa se tun awujo wa se atun be lo le tan si awon ni gbowo eto yi olohun ba ni kun alhaji wa kin so pe sobu ko sota si fencho.